Odùduwà ó bá àwọn kan lé Ifẹ̀, gbogbo èèyàn ló mọ̀ yẹn. Kì í ṣe Odùduwà ló tẹ Ifẹ̀ dó. Ifẹ̀ ti wà o kí Odùduwà tó dé o. Àwọn kan ti wà ní Ifẹ̀, àwọn bíi Ọ̀rúnmìlà, àwọn bíi Ọba Lùfọ̀n, àwọn bíi Èṣù Ọ̀dàrà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n pọ̀ ní Ifẹ̀ tó ń gbé ní Ifẹ̀ o. Wọ́n dẹ̀ ń ṣe ìjọba tiwọn kí Odùduwà tó dé. Nígbà tí Odùduwà máa sọ̀kalẹ̀, ẹ̀wọ̀n ló fi sọ̀kalẹ̀ sílẹ̀, eléyìí táwọn olóyìnbó máa ń pè ní chain. Nígbà tó sọ̀kalẹ̀ sí Ilé Ifẹ̀, àwọn ènìyàn pàdé ẹ̀, wọ́n kí i káàbọ̀, kò gbédè wọn, àwọn náà ò gbọ́ tiẹ̀. Ìgbà yẹn kò sí aṣọ rárá. Àwọn ìgbà yẹn bí awọ ẹran, torí ọdẹ àgbẹ̀ gangan ni wọ́n. Awọ ẹran tí wọ́n pa máa fi ṣe bí bàǹtẹ́. Ìmí àfẹ́ràn aṣọ pé ó lè já awọ ẹkùn, ó lè já awọ gangan. Then ìmí àfi ewé náà fi bo ara, kò sí aṣọ. Odùduwà nìkan ló wọ aṣọ dé Ilé Ifẹ̀. Nígbà tó sọ̀kalẹ̀, wọ́n kí i káàbọ̀, kò gbédè. Ó tẹ iyanrìn ló fi bá wọn sọ̀rọ̀, ó tẹ nígbà tán bá tẹ fà. Àwọn náà sì dá lóhùn pẹ̀lú ìfàyẹ, ibi tí wọ́n ti bá ara wọn sọ̀rọ̀ nìyẹn. Wọ́n gbà á lálejò, wọ́n fún un ní àyè ní Ilé Ifẹ̀, ó sì wà ní Ilé Ifẹ̀. Àwọn ọlọ́mọge gbogbo wọ́n jíjó, wọ́n yẹ sí, wọ́n jó, wọ́n gbà á lálejò. Inú àwọn ọlọ́mọge yẹn náà ti fún ní ìkan gẹ́gẹ́ bí ìyàwó, torí kò mú ìyàwó wá. Ìyàwó yìí ó bímọ, ó bí ẹyọ kan ṣoṣo. Wọ́n ń pè ní Ọ̀kànbí tàbí Ọlọ́fin. Ọ̀kànbí yìí òun ló wá bí aládé méje. Aládé méje yẹ Aláàfin Ọ̀yọ́, Àdó Ìbíní, Onípòpò ti Pópó, Onísàbẹ̀ Ọ̀sábẹ̀, Ọ̀ràngún Ilé Ìlá, Alákẹ́tù ti Kẹ́tù, Ọ̀wá sá ni the last born, òun lọ ọmọdé jùlọ nínú wọn, ọmọdé. Ó wá tó àsìkò bàbá wọn yẹ tí a ń pè ní Ọlọ́fin, ó fọ́jú, kò ríran. Nígbà tí ò ríran, tó ń lọ béèrè sí dandafa Ifá náà consulting gbà yẹ danba lọ náà ní kán lọ wá omi òkun náà fi máa bọ́ ojú ẹ̀ kó bàa lè ríran. Nígbà tí gbogbo àwọn ọmọ bàbá ẹ̀ pátápátá kò sẹ́ni tí ó ṣetán láti lọ bomi yẹ, kò sí ọ̀nà mọ́tò bí eléyìí, ẹsẹ̀ náà fi ń rìn, kì í dé sírìn ọjọ́ kan, àti gbódénú náà ni. Ọwá dìde lòun á lọ bù wá, Ọwá sì lọ. Nígbà tó fi máa dé, àwọn ẹgbẹ́ yẹn ti kó ẹrù bàbá wọn pátá, wọn ti kó lọ. Oníkálukú ti lọ in search fún ibi tó máa dúró sí. Aláàfin Ọ̀yọ́ forí lé Ọ̀yọ́, gbogbo wọn lọ sí ibi tí wọ́n máa ṣẹ́tù sí. Ìgbà tó ń wá dé, ó fomi yẹ fún bàbá ẹ̀, wọ́n fi bọ́ ojú ẹ̀, bàbá ríran. Òun náà ṣe pé Ọwá ní Ọwá òbòkun. So Ọwá tó bu òkun, Ọwá òbòkun. Ọwá wá bàbá wọn yẹn wá wò, àwọn ẹgbẹ́ ti kó gbogbo ẹrù lọ, kò sílẹ̀ tó kù yìí níbí, wá gba idà yìí náà ń pè ní idà Àjàṣẹ́gun.
mú idà yìí lọ́wọ́, kọ́kọ́ lé lọ nínú àwọn ẹ̀gbẹ́ ọ̀pá mú o, ṣùgbọ́n halẹ̀ mọ́ wọn bọ́yọ̀ ò lè rí díẹ̀ gbà nínú àwọn nǹkan tó ń kó lọ. Ó sì ṣe bẹ́ẹ̀, ó lé wọn lọ, ó lé Aláàfin níbi tí Aláàfin ti yọ́ tó ṣubú lulẹ̀ lórí ẹṣin, ibẹ̀ náà ń pè lọ́yọ̀ọ́. So òun náà wà tó padà, nígbà tó máa padà tó máa dé, Ògún ti gún lójú. Adé tí bàbá tiẹ̀ dé, ó fi idà ọwọ́ ẹ̀ ó fi wá sá adé yẹn níwájú. Ní adé tí ọwá kì í fi bò lójú, ẹ̀yìn ní gbogbo oko tiẹ̀ máa ń wà. Bọ̀tẹ́ bá gbogbo àwọn ọba tó kù, gbogbo adé tí wọn ló máa ń bò wọn lójú. Ó wá gbéra, òun náà lọ ṣáàtì fún ilẹ̀ tiẹ̀, òun náà lè ṣètò. Ó dé àwọn ìlú púpọ̀, ó dé Ìpolé pé méjì o, Ìpolé Èkìtì ọ̀tọ̀, ó dé Ìpolé Ìjẹ̀ṣà níbí. Nígbà tó dé Ìpolé, òun nìkan kọ́ ló dé Ìpolé o, òun àti Tìmẹ́yìn àti Lára Oyè wọ́n jọ dé àtàwọn tó ń kó lẹ́yìn. Wọ́n dé Ìbòkun. Sẹ́rí Ìbòkun tó ń dé yẹ, ibẹ̀ ni Lára Oyè wà tóun náà tó fi ṣọdẹ lọ. Ibẹ̀ ló ti ṣọdẹ lọ tó ti dé inú igbó tó rí omi lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ó bẹ́ igi wó lu ẹgbẹ́ra tó wà nínú omi yẹn, wá ní ìwọ ta nìyẹ. Òun náà ní ìwọ ta nìyẹ. Èèyàn wá dáhùn pé oṣó igbó lòun. Tìbí náà wá dáhùn pé ó wá fún ní orúkọ tiẹ̀. Oṣó igbó ìgbà yẹ òun ní Òṣogbo. So ọmọ wa ní ọba Òṣogbo, ẹni tí ó tẹ Òṣogbo ló ọmọ wa ní títí. Now àgbà tí wọ́n kúrò ní Ìbòkun, wọ́n padà, wọ́n dé ìlú kan náà wà, wọ́n dé ìlú yẹn náà, wọ́n pè ìlú yẹn ní Ìlọ́wà. Ìlọ́wà yẹ ìlú Ọwá wà ní Ìbòkun local government níbí. So wọ́n kúrò ń bẹ̀, ó tún wá padà wá lé Ṣàmbí. Nígbà tó délé Ṣàmbí, ó bá ènìyàn náà níbí o, ó bá bàbá onílá yẹ, òun ni ó ń dáko ilá ni. Bọ̀tà alájagun ní Ọwá sì ní adé, tọ̀hún wò ládé, kì í dẹ̀ ṣe alájagun. Ọwá wá jùlọ with everything. Ọwá wá decide láti, Ọwá wá múra ó lead, tọ̀hún wá assist yẹ, tọ̀hún jẹ́ bí igbákejì. Bàbá onílá ìgbà yẹ òun ni ọba ńlá. Bẹ́ẹ̀ ni. So ìgbà yẹ ọba ńlá, wọn ò mọ bí tí bàbá onílá ti wá tó ti settle síbẹ̀ yẹ. Anybody ló lè jẹ ọba ńlá. Ṣùgbọ́n nígbà tí ó tó stage tí Ògèdèngbé jagun lọ tó jagun bọ̀ láti honor, wọ́n fi ọba ńlá dá Ògèdèngbé lọ́lá. So ibi tí ìdílé Ògèdèngbé ti ń jẹ ọba ńlá nìyẹn. So ọba ńlá òun ni igbákejì Ọwá by hierarchy. Now bí Ọwá ṣe sọlẹ̀ sí ibi nìyẹn, tí Ọwá di ọba fún wa ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Bó ṣe wà nìyẹn, tó gbé igbá lọ́wọ́, tó mú idà lọ́wọ́.